Supreme Station. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is news around the world. In the headlines, federal government approves 6 billion naira for third mainland bridge maintenance. Governor Abdurrahman Abdulrazak forwards names of Kwasek members to State Assembly for approval. Oyo lawmakers confirm Iyabo Yerima as Chief Judge. On the foreign scene, migrants drown in boat wreck in Tunisia. In sports, CAF announces commencement date for Under-23 Cup of Nations. Good evening and thank you for joining us for the news across the world on Diamond 88.7 FM Ilorin. I am Tobi Adebisi. You can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 887FM and YouTube Diamond FM Ilorin. We'll bring you details of the news after this break. Please stay with us. Is there any opportunity in this country? I don't lose hope. Oh my God, jackpot. Leaving the country may not be the solution that you think it is. Don't make leaving Nigeria their life's challenges. Japa because you want to, but stop raising it as a solution to national issues that you can work on and fix. Nigeria will always be your home, and together we can make it better. This message is reaching you from Diamond 88.7 FM Ilorin. You're welcome back. Now the news in detail. The federal government today approved 6.28 billion naira for surface maintenance of the third mainland bridge, Lagos State. The Minister of Works and Housing, Babatunde Fashola, who briefed State House correspondents after this week's Federal Executive Council meeting at the Presidential Villa, said the 24-month repair will cover 11 kilometers, including interchanges, ramps, and critical links. The announcement comes 2 weeks after the Lagos State government said it would undertake rehabilitation works on the 32-year-old bridge to repair failed and peeled asphaltic sections and substructure. Kwara State Governor Abdurrahman Abdulrazak today forwarded nominees for screening and confirmation as chairman and members of Kwara State Independent Electoral Commission (Kwasec) to the State House of Assembly. Time FM House of Assembly correspondent Mukhtar Ajelogbo reported that the nomination was contained in a letter addressed to Speaker of the House, Engineer Yakubu Danladi, and read before his colleagues during today's plenary in accordance with Section 192 subsection 1 to 5 of the Constitution. The nominees are Okala Baba from Ilorin West as chairman, Frederick Sabi Abel from Barutin, Engineer Hassan Tai Salam of Oyun, Badeyon Badura Yomi of Ekiti, Ndama Al Hassan from Edu, Saka Balkis Kende of Ilorin South, and Engineer Abdullah Jenat Amdat, Ilorin East, would serve as members of the commission. Speaker Danladi therefore directed the nominees to appear before the House for screening tomorrow at 10 o'clock in the morning and charged them to submit 35 copies of their credentials to Office of the Clerk before close of work today. Still in Kwara, Kwara State of Assembly has granted legislative approval for deduction of 5% consultancy fee to Ajab Financial Services Limited from Kwara entitlements from stamp duties refunds. This followed a message from the governor requesting House endorsement for deduction of consultancy fee from recovery and refund of backlog of stamp duties owed to Kwara State government in a thorough debate led by the Deputy House Leader, Mr. John Bello, during today's plenary. Diamond FM House of Assembly correspondent Mukhtar Ajelogbo reported that the governor intimated the House that Nigerian Governors Forum recently resolved to settle out in a stamp duty suit instituted by 36 states against federal government, pointing out that the out-of-court settlement
would resort to more availability of funds to be deployed by the state government for development interventions. The chairman of the People's Democratic Party (PDP) Electoral Committee for the gubernatorial primary in Bayelsa State, Governor Ademola Adeleke, has called for the unity of purpose in the party after the conduct of the exercise. Adeleke led other committee members to the Dr. Gabriel Kara Cultural Center, Yanagwa, where the exercise will hold today. He expressed optimism that the party stands undefeated in the state if united after the primary election that will produce the flag bearer, adding that the task of retaining power in the state will depend on their unity. The Oyo State House of Assembly has confirmed the nomination of Justice Iyabo Shubulade Yerima as the substantive chief judge of the state. Yerima had been in an acting capacity since 16th January 2023 when Justice Montar Abimbola retired. Her confirmation came today during plenary presided over by the Deputy Speaker of the House, Abiodun Mohammed Fadeyi, in Ibadan, the state capital. The confirmation followed her recommendation by the Committee on Petitions and Judiciary headed by Akim Mustafa. The news across the world is reaching from Diamond 88.7 FM Ilorin. We go on a break. After that, we'll bring you more reports. Stay with us. Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. You're welcome back. Now you're still listening to the news across the world, reaching you from Diamond 88.7 FM. Now we continue with the rest of the stories from the foreign scene. 10 people trying to reach Europe have drowned off the coast of Tunisia after their boat was wrecked at sea. Coast Guard says 72 of those on board, all of who were from sub-Saharan Africa, were rescued near the port city of Sfax. Tunisia has taken over from Libya as the main departure point for people fleeing poverty and conflict in Africa and the Middle East. The Tunisian National Guard says 14,000 migrants have been rescued in the first 3 months of this year, 5 times more than in the same period last year. Still on the foreign scene, police in Ecuador are searching for a group of around 30 gunmen who killed 9 men working at the fishing port of Esmeraldas. The heavily armed gunmen arrived both by sea and by land and appeared to fire on the workers indiscriminately. Ecuador's Interior Minister Joan Zapata said they may have been targeted because they had paid protection money to a rival gang. Gang-related violence has been on the increase in Ecuador, and many gangs engage in extortion, threatening local businesses and forcing them to pay them regular fees for their protections. If they refuse, their businesses or the owners themselves are attacked. In sports, the Confederation of Africa Football (CAF) has announced the date for the Under-23 African Cup of Nations, which will be hosted by Morocco. Nigeria's Olympic Eagles were knocked out of the tournament by the Junior Sili National of Guinea 2-0 on aggregate in the final qualifying rounds. Qualified teams, including host Morocco, have commenced preparation for the competition, which will hold from June 24 to July 8, 2023. The competition will also serve as the qualifier for the men's football event at the Paris 2024 Olympic Games. With that, we've come to the end of the news across the world, but before we go, hear the recap of the major highlights. In the headlines, federal government approves 6 billion naira for third mainland bridge maintenance. Governor Abdulrazak forwards names of QUASEC members to State Assembly for approval. Oyo lawmakers confirm Iyabo Yerima as Chief Judge.
on the foreign team migrants drowned in boat wreck in Tunisia. In sports, CAF announces commencement date for Under-23 Cup of Nations. Did you know that the third mainland bridge in Lagos is the longest bridge in West Africa and second longest bridge in Africa? Now you know, and Diamond FM says, in all you do, don't forget to add value to yourself and people around you. For news coverage or information about happenings around you, kindly contact our newsroom on 0916 062 7526. The news across the world was edited by Abiodun Akinwumi, and I am Tobi Adebisi. Thank you for listening to your shining supreme station. From news to sports, current affairs to entertainment, beautiful music, amazing programs, we got you all covered at Diamond 88.7 FM. What's up? This is Cassie. Hi, this is Nelly Furtado, and you're listening to my favorite Shining Supreme. Ladies and gentlemen. 88.7. Diamond FM. Hey, it's Iggy Azalea. I'm Tolo. Where's Khalifa, man? Cool. Let's go. Diamond FM, your one-step dial. Diamond 88.7 FM. rédíò wo ló dára láti máa gbọ́? Diamond FM ló dára jù. rédíò wo ló dára láti máa gbọ́ sétí? Diamond FM ló dára jù. kápolówó ọjà káyé bù bá jẹ́. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ tí kò lẹ́gbẹ́. ètò lọ́tùnlọ́tùn àrà tí ó ṣe é pàjẹ́ rárá. Diamond FM ni ẹ máa gbọ́. ètò lọ́tùnlọ́tùn àrà tí ó ṣe é pàjẹ́ rárá. Diamond FM ni ẹ máa gbọ́. ẹ pariwo Diamond FM. láti inú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn àgbáyé. ẹ kúrọ̀lẹ́, ìròyìn káàkiri àgbáyé ló ń dé sí etí ìgbọ̀nyìn láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin. kókó ìròyìn rèé. ìjọba àpapọ̀ fọwọ́ sí bílíọ̀nù 6 náírà fún àtúnṣe afárá third mainland. gómìnà Abdulrasaq forúkọ àwọn tí yóò jẹ ìgbìmọ̀ àjọ elétò ìdìbò ìpínlẹ̀ yìí kwasec sọwọ́ sílé asòfin ìpínlẹ̀ yìí fún ìbuwọ́lù wọn. àwọn asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ fọwọ́ sí Ìyábọ̀ Yẹ̀rímà gẹ́gẹ́ bí adájọ́ àgbà. nílẹ̀ òkèrè, àwọn arìnrìn-àjò ni wọ́n tẹ̀rì pẹ̀lú ọkọ̀ ojú omi wọn ní Tunisia. lẹ́ka tèrè ìdárayá, àjọ káàfù kéde ọjọ́ tí ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ táwọn under 23 tí yóò gbéra sọ. ẹ ṣeun fún dídarapọ̀ mọ́ wa lórí ìròyìn káàkiri àgbáyé láti lè ṣe Diamond FM Ìlọrin. Ọ̀làǹrẹ̀wájú Ògúnníyì lóníròyìn. ẹ lè rí wa gbọ́ lórí ìtàkùn ayélujára www.diamondfmilorin tàbí kẹ́wò wá tààràtà lórí ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook àti Diamond 87 FM Ìlọrin tàbí YouTube Diamond FM Ìlọrin. a ó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn wá fún yín lẹ́yìn ìdánidúró ráńpẹ́ yìí. You need to sue me, man. Ọlọ́run kíkọ̀ rẹ ní opportunity báyìí. My ex ni mo jápa ni. O lè ṣídìí kúrò nílẹ̀ Nàìjíríà tán pátápátá gbà bẹ́ẹ̀. O kò ní ṣàìní àwọn ẹbí, ọ̀rẹ́ àtolùfẹ́ rẹ lórí ilẹ̀ náà. O lè jápa nítorí tí o fẹ́ láti ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n sinmi rírannu mọ́ gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ kan sí àwọn ìṣòro tó ń kojú orílẹ̀-èdè yìí lápapọ̀. Kódà bí o bá tilẹ̀ kó gbogbo ohun tí í ṣe tirẹ̀ kúrò nílé, síbẹ̀ ilé ẹni ni ilé ẹni, ìlú rẹ ní Nàìjíríà jẹ́, yóò máa gbé ọ lọ́kàn lájò. Ìmọ̀ràn yìí ló ń dé sétí ìgbọ̀nyín láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ẹ káàbọ̀ padà. ìròyìn káàkiri àgbáyé ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. ìjọba àpapọ̀ ilẹ̀ wa lónìí ti fọwọ́ sí bílíọ̀nù 6.28 náírà fún àtúnṣe afárá third mainland ìpínlẹ̀ Èkó
mínísítà fọ́rọ̀ iṣẹ́ àtìlẹ́ ìgbé ọ̀gbẹ́ni Babátúndé Fáṣọlá òun ló yan ọ̀rọ̀ yìí tó yàn láàyò tó sì létí ìgbọ́ ìgbìmọ̀ aláṣẹ ìjọba àpapọ̀ tí wọ́n sì pàdé lónìí nílé ìgbé ààrẹ lórí àtúnṣe afárá náà fún oṣù 24 ìyẹn láwọn ọ̀kan òjọ̀kan ààyè tí wọ́n ti fẹ́ ṣàtúnṣe rẹ̀. Gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrasaq ti forúkọ àwọn tó fà kalẹ̀ gẹ́gẹ́ bí alága àti àwọn ọmọ ikọ̀ elétò ìdìbò ìpínlẹ̀ yìí Kwasec sọ́wọ́ sílé asòfin ìpínlẹ̀ Kwara. Akọ̀ròyìn iléeṣẹ́ wa Diamond FM Mukhtar Ajélọ́gbọ́n ló jábọ̀ pé ọ̀rọ̀ ìfàníkalẹ̀ náà ìyẹn tó fi mọ́ tàwọn èèyàn ló wà nínú ìwé àkọránṣẹ́ kan eléyìí tí wọ́n kọ sí agbẹnusọ ilé asòfin ọ̀hún onímọ̀ẹ̀rọ Yakubu Danlade tí wọ́n sì kà jáde nínú ìjókòó ilé asòfin náà lónìí. Àwọn tí wọ́n fà kalẹ̀ ọ̀hún láti rí Ọ̀kálà Bàbá láti ìwọ̀-oòrùn Ìlọrin gẹ́gẹ́ bí alága. Àwọn tó kù ní Frederick Sabi Abel láti Barutin, ẹnjìnìà Hasan Taye Salam láti Ọ̀yún, Gbádéyan Gbàdúrà Yọ̀mí láti Èkìtì, Undama Al-Hasan láti Ẹ̀dó, Sàkábà Likis Kẹ́hìndé láti Gúúsù Ìlọrin àti ẹnjìnìà Abdullahi Jennat Amdat láti ìlà-oòrùn Ìlọrin tí wọn yóò jẹ́ ọmọ àjọ náà tí agbẹnusọ ilé Danladi sì pàṣẹ fún àwọn ènìyàn náà láti farahàn níwájú ilé asòfin ọ̀hún lọ́la fún àyẹ̀wò láago 10 òwúrọ̀ ọ̀la òde yìí àti wípé kákó àwọn ẹ̀dà ìwé wọn 25 fún akọ̀wé ilé asòfin lọ́la ṣáájú kíṣẹ́ ọ̀la kó tó parí. Ilé asòfin ìpínlẹ̀ Kwara ti fọwọ́ sí àdínkù ìdá 5 fún iléeṣẹ́ Ajah Financial Service Limited lórí àdápadà owó ìwé àṣẹ tí ìpínlẹ̀ yìí ń fún wọn. Eléyìí ló wáyé látàrí iṣẹ́ kan tí gómìnà tó rán tó fi ń béèrè lọ́wọ́ ilé asòfin ìpínlẹ̀ yìí lórí ìbuwọ́lù wọn lórí àdápadà owó náà nínú ìjókòó ilé tòní tí igbákejì adarí ilé ọ̀gbẹ́ni John Bello darí. Àsùnjúkọ̀ròyìn wa ní Diamond FM Mukhtar Ajélọ́gbọ́n òun ló jábọ̀ pé gómìnà jẹ́ kó di mímọ̀ fún ilé asòfin náà pé láìpẹ́ yìí ni àpérò àwọn gómìnà ilẹ̀ wa fẹnukò lórí ọ̀rọ̀ náà látọ̀dọ̀ àwọn ìjọba ìpínlẹ̀ ìyẹn nílẹ̀ yìí tako ìjọba àpapọ̀ eléyìí tí wọ́n sọ pé kàn yanjú ọ̀rọ̀ náà níta ilé ẹjọ́ pé òní yóò ṣàǹfààní púpọ̀ fáwọn ìjọba ìpínlẹ̀ lórí àwọn owó eléyìí tí wọn yóò máa lò fún iṣẹ́ ìdàgbàsókè. Alága ìgbìmọ̀ ẹgbẹ́ òṣèlú PDP fún tètò ìdìbò abẹ́lé sípò gómìnà nípínlẹ̀ Bayelsa gómìnà Adémọ́lá Adélékè ló ti pè fún ìṣọ̀kan lẹ́gbẹ́ òṣèlú náà fún tètò ìdìbò ọ̀hún. Ọ̀gbẹ́ni Adélékè tó ṣáájú àwọn ọmọ ìgbìmọ̀ tó kù lọ sí ojúkò ọ̀mọ̀wé Gabriel Okara Cultural Center nílùú Yenogua eléyìí tí ètò náà yóò ti wáyé lónìí. Ó ní tí ẹgbẹ́ òṣèlú náà bá wà ní ìṣọ̀kan òǹyẹ̀ kan kò lè yẹ ìfẹnukò sí wọn nípínlẹ̀ náà lẹ́yìn ètò ìdìbò kò mẹ́sì oyè ọ̀hún tí wọn yóò fi mú ọmọ oyè tí yóò díje dupò gómìnà. Ó ní bẹ́gbẹ́ òṣèlú náà yóò sì máa tẹ̀síwájú nínú ìdarí ìpínlẹ̀ ọ̀hún òun náà ló dá lórí ìṣọ̀kan tí wọ́n bá wà. Ilé asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fọwọ́ sí ìyànsípò onídàájọ́ Ìyábọ̀ Ṣubúladé Yẹ̀rímà gẹ́gẹ́ bí adájọ́ àgbà ìpínlẹ̀ ọ̀hún. Yẹ̀rímà ló ti wà nípò àdélé sípò náà láti ọjọ́ 16 lóṣù kínní ọdún yìí nígbà tí onídàájọ́ Mukhtar Abímbọ́lá tó fẹ̀yìntì ńṣe ni wọ́n fọwọ́ sí ìyànsípò rẹ̀ ọ̀hún lónìí lásìkò tí igbákejì agbẹnusọ ilé asòfin náà Abíọ́dún Mohammed Fádèyí tó darí ìjókòó lé nínú ìlú Ìbàdàn tí ń ṣolúlu ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìfọwọ́sí rẹ̀ náà ló wáyé lẹ́yìn tí ìgbìmọ̀ tó wà fáwọn ẹ̀sùn àti tẹ́ka ìdájọ́ eléyìí tí Hakeem Mustapha darí eléyìí tí wọ́n dábàá ẹni náà. Ìròyìn káàkiri àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyìn láti Diamond 80.7 FM Ìlọrin. A ó lọ fún ìdánudúró ráńpẹ́ lẹ́yìn náà a ó mú ròyìn lẹ́ka tilẹ̀ òkèrè àti eré ìdárayá wa fún yín ẹ má yí kúrò. ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM Diamond FM Shining Supreme. Ẹ káàbọ̀ padà
ìròyìn káàkiri àgbáyé lẹ́sìn tẹ́tí gbọ́ láti Diamond 88.7 FM Ìlọrin ìyókù ròyìn rèé láti ilẹ̀ òkèrè. àwọn èèyàn mẹ́wàá kan tí wọ́n ń gbìyànjú láti wọlé Europe ni wọ́n ti tẹ̀rì sínú òkun ilẹ̀ Tunisia lẹ́yìn ìtọ́kọ̀ ojú omi wọn tó dájú dé pẹ̀lú ìjàmbá tó ní. ẹ̀ṣọ́ aláàbò omi òkun náà sọ pé 72 nínú àwọn tó wà lọ́kọ̀ ojú omi náà tí gbogbo wọn jọ kọ́wọ́rìn ọ̀hún làwọn dóòlà lẹ́bàá ibùdókọ̀ ojú omi ìlú náà tó wà ní Sfax. ṣe ìṣẹ́nilẹ̀ Tunisia ti gbàkóso lọ́wọ́ ilẹ̀ Libya gẹ́gẹ́ bí ojúkò ìgbérasọ fáwọn èèyàn tó ń sá fún ìṣẹ́ àti òṣì tó fi mọ́ làásìgbò nílẹ̀ adúláwọ̀ àti Middle Belt. ẹ̀ṣọ́ aláàbò àpapọ̀ ilẹ̀ Tunisia sọ pé 14,000 èèyàn làwọn ti dóòlà nínú àwọn àtìpó lóṣù mẹ́ta àkọ́kọ́ ọdún yìí léyìí tó tayọ iye eléyìí tí wọ́n máa ń ṣàkọsílẹ̀ rẹ̀ nírúfẹ́ àkókò yìí ọ̀hún ìyẹn lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn ní ìlọ́po 5. àwọn ọlọ́pàá nílẹ̀ Ecuador ni wọ́n ti wá ẹgbẹ́ kan eléyìí táwọn ọmọ ẹgbẹ́ wọn tí wọ́n tó 30 níye tí wọ́n ṣekú pa èèyàn 9 tí wọ́n ṣiṣẹ́ níbùdó ìpẹja tó wà ní Esmeraldas. ńṣe làwọn ikọ̀ àgbébọn náà ni wọ́n gba torí omi àti torí ilẹ̀ wọlé pẹ̀lú sísínà ìbọn bo àwọn òṣìṣẹ́ náà. mínísítà fọ́rọ̀ abẹ́lé nílẹ̀ Ecuador ìyẹn Joan Zapata sọ pé ó ṣeéṣe ká máa fojú sùn àwọn èèyàn náà látàrí pé wọ́n ti sanwó ìdáàbòbò fún ikọ̀ kejì ẹgbẹ́ ọ̀hún. ọ̀pọ̀ àwọn ẹgbẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ń lọ́ni lọ́wọ́ gbowó pẹ̀lú ìdúkokò máwọn oníṣòwò abẹ́lé tí wọ́n sì ń ṣe wọ́n báṣubàṣu pẹ̀lú kíkàn sí wọn nípa láti máa sanwó fún wọn lórí ọ̀rọ̀ ìdáàbòbò ṣùgbọ́n tí wọ́n máa ń ṣàkọlù sí wọn tàbí sí okòwò wọn tí wọ́n bá kọ̀ láti ṣe bẹ́ẹ̀. ìròyìn lẹ́ka tèrè ìdárayá àjọ torí sọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ adúláwọ̀ CAF ni wọ́n ti kéde ọjọ́ tí ìdíje ife ẹ̀yẹ tilẹ̀ adúláwọ̀ yóò gbéra sọ fáwọn tọ́jú rí wọ́n wà lábẹ́ ọdún 23 eléyìí tilẹ̀ Morocco yóò gbàlejò rẹ̀. ńṣe ni wọ́n lé ikọ̀ agbábọ́ọ̀lù ilẹ̀ wa Olympic Eagles kúrò nínú àwọn tí ó gbá ìfẹsẹ̀wọnsẹ̀ náà látọ̀dọ̀ ikọ̀ Junior Slay tilẹ̀ Guinea pẹ̀lú àmì ayò 2-0. lára àwọn tí wọ́n perégedé fún ìfẹsẹ̀wọnsẹ̀ náà nílẹ̀ Morocco tí wọ́n ṣàgbátẹrù ìdíje náà tí wọ́n ti gbáradì fún ìdíje ọ̀hún eléyìí tí ó wáyé láàrin ọjọ́ 24 oṣù kẹfà sí ọjọ́ 8 nínú oṣù keje lọ́dún tá a wà yìí. kò ní jù báyìí lọ nínú ìròyìn káàkiri àgbáyé láti Diamond 88.7 FM ṣùgbọ́n ká tó máa lọ àwọn kókó amẹ́nubàrí lẹ́ẹ̀kan sí i. ìjọba àpapọ̀ fọwọ́ sí bílíọ̀nù 6 náírà fún àtúnṣe afárá Third Mainland. gómìnà Abdulrasaq forúkọ àwọn tí yóò jẹ ìgbìmọ̀ àjọ elétò ìdìbò ìpínlẹ̀ yìí kwasec sọwọ́ sílé asòfin ìpínlẹ̀ yìí fún ìbuwọ́lù wọn. àwọn asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ fọwọ́ sí Ìyábọ̀ Yẹ̀rímà gẹ́gẹ́ bí adájọ́ àgbà. nílẹ̀ òkèrè àwọn arìnrìn-àjò ni wọ́n tẹ̀rì pẹ̀lú ọkọ̀ ojú omi wọn ní Tunisia. lẹ́ka tèrè ìdárayá àjọ CAF kéde ọjọ́ tí ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ tàwọn under 23 eléyìí tí yóò gbéra sọ. kí n tó máa lọ ìjọ ọjọ́ mọ̀ wípé afárá Third Mainland lẹ́kọ̀ọ́ òun náà ló gùn jùlọ lẹ́kùn ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀ tó sì tún jẹ́ ẹlẹ́ẹ̀kejì tó gùn jùlọ nílẹ̀ adúláwọ̀ lápapọ̀. ọ̀rọ̀ iyebíye Diamond FM fún tòní rèé o. nínú gbogbo ohun tó bá ń ṣe láyé má ṣe gbàgbé láti ṣe àfikún iyì àti ẹ̀yẹ ara rẹ àti tàwọn tó rọ̀gbà yí ọ ká. fún ìròyìn ohun tó bá ń ṣẹlẹ̀ lágbègbè yín ẹ kàn sí yàrá ìròyìn wa Diamond FM lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 0916 062 7526 lẹ́ẹ̀kan sí 0916 062 7526. Àbíọ́dún Akínwùmí ló tu ròyìn náà. Ọ̀làǹrẹ̀wájú Ògúnníyì ló ròyìn. Ẹ̀sìn fún bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí gbọ́ ìkànnì yẹn eléyìí tó ta wọ́n yọ. Diamond FM. Mo dé ní ìgbókùnsẹ́ràn bí egbin. Àwa ni bàbá wọn. Ìkànnì wo la
lágbádé fún. Diamond lágbádé fún ọ̀rẹ́ wa. Níbi kákàròyìn. Diamond lágbádé fún ọ̀rẹ́ wa. Pétò tó kọ́ ní lọ́gbọ́n. Diamond lágbádé fún ọ̀rẹ́ wa. Nílọrin Àfọ̀njá. Diamond lágbádé fún ọ̀rẹ́ wa. Níbẹ̀ la gbé pawó. Diamond lágbádé fún ọ̀rẹ́ wa. 88.7. Diamond lágbádé fún ọ̀rẹ́ wa. Àti dá síwájú. Diamond lágbádé fún ọ̀rẹ́ wa.